Ta ló ń bẹ nílé ayé tó máa gbé sáyé? Ta ló ń bẹ nílé ayé tí kò ní kú o? Ta ló ń bẹ nílé ayé tí kò ní rọrùn? Ta ló ń bẹ nílé ayé tó máa gbé sáyé? Ta ló ń bẹ nílé ayé tí kò ní kú o? Ta ló ń bẹ nílé ayé tí kò ní rọrùn? Ìbéèrè ni fún ẹ̀yin ènìyàn gbogbo. Erùpẹ̀ ilẹ̀ ni ẹ̀dá láyé. Olúwa ló dá wa tó ti pamọ́ ọmọ wa. Ó mí èmi yè sínú ọmọ ẹ̀dá. Òun la fi jẹ́ alààyè ọkàn o. Ẹ̀yin ẹ̀dá Ọlọ́run ẹ máa rọra. Ẹ má jẹ́ kí ipò wáyé ó jọ yín lójú. Olórí ló jẹ́ ní orílẹ̀-èdè. Ẹni tó jọ lórí lọ òun wò ó. Màá dogún màá dọgbọ̀n ayé ló mọ̀. Ọjọ́ ọba kú ohun gbogbo ti parí. Ọjọ́ ọba kú ìkan ń múra dè yọ. Ìkan wá jẹ pẹlẹbẹ sí ọ lára. Okòwò jẹ ikú ń tóbi. Mo wájú rẹ ò sáré ń múra dè yọ. Olówó ń kú tálákà ń rọrùn. Òkú olówó kò lè gbénú afẹ́fẹ́. Ẹsẹ̀ mẹ́fà ní ayé ẹ̀dá mọ́. Àwọn alágbára kan ń bẹ láyé. Wọ́n lérò wípé ikú kò lè mú wọn. Wọ́n ń lo agbára wọn bí ó ṣe wù wọ́n. Wọ́n lè sọ ọ̀pọ̀ ọ̀dọ̀ wọn lójú ara wọn. Wọ́n lè gbé ènìyàn sí tìmọ́lé fún pípa. Láì mèrò ọkàn Ọlọ́run tó dá wọn. Ẹni tó dá wọn ó lè pa wọ́n fojú gbọ́mọ́. Ẹ̀rọ ohun tó ṣẹlẹ̀ sálágbára náà. Ó ti kú ọ̀pọ̀lọpọ̀ sátìmọ́lé. Ó ti dájọ́ ọjọ́ tí ikú yóò pa wọ́n. Kí ilẹ̀ tó mọ́ ikú máa lágbára lọ. Gbogbo àwọn tí ó ti kó sátìmọ́lé. Gbogbo wọn pátá ni wọ́n gba ìdáǹdè. Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀san. Èmi lẹ́mọ̀ ẹ ò mọ̀ lára lágbára. Ọba Fáráò ó lérí lẹ́ka títí. Odidi ọba tí kò mọ̀lá. Ó fẹ́ mọjọ́ ikú rẹ̀ kò ní tẹ̀lé wọn. Ó tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì títí. Òkùnkùn pa ló rọ̀gbọ̀ akíkanjú ọba. Ìwọ ènìyàn bí Fáráò ẹ gbọ́. Tí ẹ̀dẹ̀ ń pọ́n àwọn ènìyàn lójú. Òṣùwọ̀n rẹ kò ì kún níwájú Olúwa. Pé o wà láyé agbára rẹ kọ́ ni. Pé o wà láyé kì í ṣowó rẹ rárá. Ìrònúpìwàdà rẹ lolúwa ń retí. Ọjà títà rẹ kò jẹ́ kó sí Olúwa. Bíkú bá dé o ọkọjà títà sílẹ̀. Ọmọ bíbí ni kò jẹ́ kó sí Olúwa. Bíkú bá dé o ọ̀sọ̀mọ̀ tábà ẹ lọ. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ alágbára tó kú. Olórí láyà ó tún máa pàṣẹ. Kò lè pàṣẹ ibi tí wọ́n gbé ogún sí. Ẹni tó wọ àkànpọ̀ nígbà tó wà láyé. Aṣọ lásán náà fi dì í bọ́ lọ́jọ́ bá dé. Lẹ́yìn èyí o wá gbé sínú ilẹ̀ o. Apàṣẹ àná àwa múra fún ìdájọ́. Kò ságbẹjọ́rò rárá níbi òun lọ. Ilé ayé láti ń gbáre mọ́lẹ̀ bí. Lọ́jọ́ ológo kò sójú ìṣáájú. Àìmọye ààrẹ àná ló ti kọjá lọ. Àìníye gómìnà ló sáàtì lọ. Ọ̀pọ̀ mínísítà ni a ò rí mọ́. Kọmíṣánná gan ń bọ̀ owó gbẹ̀yìn. Olórí olè àná níbo ló wà ó. Àìníye lọ́ba ìjòyè ló sáàtì lọ. Ọ̀pọ̀ bíṣọ̀bù ló ti dágbére báyé. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run ló sáàtì lọ. Ó kù wọ́n ó kú iṣẹ́ ọwọ́ wọn láyé. Lọ́jọ́ ológo kò sójú ìṣáájú. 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 Lọ́jọ́ ológo kò sójú ìṣáájú.